Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì á gbé ọ̀gá fún àkókò yìí lẹ́ẹ̀kan sí. Ṣùgbọ́n lágbára wa, ipá wa, ìrànlọ́wọ́ ní gbogbo ìgbà. Ìwọ ni Ọlọ́run fún ayé wa. A yìn ológo fún orí ọ̀fẹ́ ńlá. A yìn ògo fún àánú. A gbé ọ̀gá fún ìfẹ́. Ìtarí wa láàárọ̀ ẹlẹ́ẹ̀kan sí. Ọba tí ó jẹ́ kí ewu kó wá. Ọba tí ó jẹ́ kí Sátánì gbogbo orí ayé wa. Ọmọ Ísírẹ́lì orúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́. Ìwọ la tọ̀ wá, ìwọ la gbójú wa sókè sí. Ṣèbí ìwọ ni Ọlọ́run wa gbogbo. Ìwọ ni ibi agbára wa. Jésù máa ṣeun. Bàbá lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́. Lórúkọ Jésù Olúwa gbà yín. Ìwọ la gbójú sókè sí. Ìwọ la gbára wa. Ìwọ ni ibi ìsádi wa. Bàbá lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. Lónìí àtọ̀ wa Olúwa ná agbára jáde. A fẹ́ rí ọ lórúkọ Jésù Olúwa ná agbára jáde. Olúwa nawọ́ ìṣẹ́gun jáde. Ọwọ́ dáǹdè Olúwa ná jáde. Lórúkọ Jésù ọwọ́ ògo rẹ̀ Olúwa ná. Ọwọ́ ẹwà rẹ̀ lórúkọ Jésù láàárọ̀ yìí Olúwa ná. Bá wa pàdé bí a ṣe gbójú wa sókè sí ọ. Bá a ṣe tọ̀ ọ́ wá nínú agbára rẹ̀. A ó sì máa yìn ọ́ lógo. A ó sì máa gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi. Olúwa tó olùgbàlà wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ọlọ́run nínú ọkàn rẹ sẹ́. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kò yin Ọlọ́run, bẹ́ẹ̀ kò gbé Jésù ga sẹ́. Bẹ́ẹ̀ ká gbé ga ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ojúmọ́ tuntun mọ́ láàárọ̀ yìí. Ọba tó jẹ́ kó ojúmọ́ rí mọ́ bọ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tí ẹ pé ò jẹ́ wo gbòòrú lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Ọ̀pọ̀lọpọ̀ òru àná ló gbà lọ. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ọba tí ò jẹ́ ti orí bẹ́ẹ̀. Òtútù jí sí ìmọ́lẹ̀ alààyè. Fún ìdí kan ní. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló dájú lórí ayé rẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kò gbé Jésù ga sẹ́. Bẹ́ẹ̀ kò gbé ga sẹ́. Bẹ́ẹ̀ kò yìn. Bẹ́ẹ̀ kò sọ nípa rírì oore rẹ̀ àti ìyanu rẹ̀ sẹ́. Olúwa ó máa ṣeun. Ẹlẹ́dàá mi ó máa ṣe. Ọba tó pọ̀ nípa àtàgbára ó ṣe. Ọlọ́run mi ó máa ṣe o. Olóore ó máa ṣe o. Jésù olóore mi ó ṣe. Ọmọ Ọlọ́run gbé Jésù ga yìí. Ó bá fẹ̀mí ìmoore hàn kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó bá yìn fún àǹfààní ńlá tó fún ọ. Lórí ọmọ ńkọ́. Ọba tó pa ọmọ tìlétìlé. Lórí ọkọ ńkọ́. Ọba tó dá ọ sí. Ọba tí òjò lulẹ̀. Ọba tí òjò sọkún. Bẹ́ẹ̀ kò gbé Jésù ìga. Bẹ́ẹ̀ kò yìn. Olúwa mi ó máa ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Ọlọ́run mo ga fún àǹfààní ńlá tó fún mi. Oore ọ̀fẹ́ àánú tí mo rí gbà láàárọ̀ yìí. Àkàkàwé oore rẹ lórí ayé mi. Kí ni fi san fún ọ? Kí ló fi san orí Ọlọ́run? Ọba tó ń pa ọmọ, ọba tó ń dá ọ sí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá yìí o. Dúpẹ́ lọ́wọ́ alágbára yìí. Ọlọ́run Ísírẹ́lì mo mọ̀ yàn. Ẹni Ísírẹ́lì mo mọ̀ gbé ọ ga. Gbogbo ìdílé Jésù. Aláàánú mi sẹ́. Aláàánú ayé rẹ ni. Rántí bó ṣe ń ṣàánú wọn. Dúpẹ́ aláàánú ni. Dúpẹ́ lọ́wọ́ Jésù aláàánú ayé rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ẹni Ísírẹ́lì ó ṣe. Alágbára gíga ó máa ṣe. Ọlọ́run mi ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Ó bá dúpẹ́ kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kò sọ nípa rírì oore Ọlọ́run.
bẹ́ẹ̀ kò sọ nípa ti ìyanu rẹ̀ àti ògo rẹ̀. Jésù ṣé o, Jésù o mà ṣe é, Ọlọ́run Ísírẹ́lì o mà ṣe é. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o, dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run o mà ṣe o, Jésù ṣé o. Kí ni fi san orí Jésù? Kí ni fi san orí rẹ fún orí rẹ? O ṣé o, o ṣé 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 o. O ṣé o ṣé o ṣé o ṣé o ṣé o ṣé o. Ọba tó ní sùúrù fún ọ. Jésù o ṣé o, o ṣé o. Bàbá mi ò mà ṣe é. Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó Ọlọ́run mi. Ìwọ ló tó. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó Ọlọ́run mi. Ìwọ ló tó. Ìwọ ló tó kábíyèsí ńlá. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó Ọlọ́run mi. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó Ọlọ́run mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣe o ṣé o. Èèyàn bá mọ nírò kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ bá mọ nírò yóò mọ pẹ́ dù. Dúpẹ́ lọ́wọ́ ẹ tó dá ọ. Mo ní ẹ bá mọ nírò yóò mọ pẹ́ dù. Dúpẹ́ lọ́wọ́ ẹ tó ṣẹ̀dá rẹ. Mo ní ẹ bá mọ nírò yóò mọ pẹ́ dù. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Ọlọ́run ìgbà ló mà ṣe é. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe é. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe é. Jésù ó mà ṣe wọn. Alágbága ó mà ṣe é. Lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi ó ṣe. Jésù ó mà ṣe é. Olùgbàlà ó mà ṣe é. Olùgbàlà ó mà ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. O ṣé o ṣé o ṣé o ṣé o. Mo ṣoore mélòó gbàgbé rẹ o. O ṣoore mélòó gbàgbé. O ṣoore mélòó gbàgbé rẹ o. Èmi lè gbàgbé. Lè gbàgbé o.
ọba tó gbọ́ àdúrà ní ọ̀sán ìyá Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà ògbóyà kábíyèsí Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà ẹ fi fún òun lónìí o, ó fi fún sá òun lónìí o, Olúwa lónìí àtọ́lá o, ẹ fi fún Olúwa lónìí àtọ́lá o, ẹ fi fún òun lónìí o, ẹ fi fún òun lónìí o, Olúwa lónìí àtọ́lá o, ẹ fi fún Olúwa lónìí àtọ́lá o, ẹ fi fún gbogbogbò, ẹ fi fún óyá óyá, ẹ fi fún, ẹ fi fún, ẹ fi fún gbogbo ọláńlá, ẹ fi fún gbogbo ìṣẹ́, ẹ fi fún, ẹ fi fún óyá óyá, ẹ fi fún lórí ọmọṣẹ́, ẹ fi fún, ẹ fi fún lórí iṣẹ́ rẹ o, ẹ fi fún, ẹ fi fún lórí ilé rẹ o, ẹ fi fún óyá óyá, ẹ fi fún ní gbogbo ọ̀nà, ẹ fi fún lẹ́nu iṣẹ́, ẹ fi fún, ẹ fi fún, ẹ fi fún, ẹ fi fún, ẹ fi fún láàárọ̀ yìí, ẹ fi fún, ẹ fi fún ọpẹ́ fún, ẹ fi fún lórí iṣẹ́ rẹ, ẹ fi fún, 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 ó yá fi fún sẹ́, ẹ fi fún, ẹ fi fún, ẹ fi fún óyá óyá, ẹ fi fún, ẹ fi fún nínú ilé, ẹ fi fún, ẹ fi fún ní gbogbo ọ̀nà sẹ́, ẹ fi fún, ẹ fi fún, ẹ fi fún lórúkọ Jésù, ẹ fi fún, ẹ fi fún gbogbogbò fún sá, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ o, ẹ fi fún ó ṣe bàbá o, ẹ fi fún nínú ilé mi, ẹ fi fún óyá óyá, ẹ fi fún, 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 ẹ fi fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù mà ṣeun, ó tún mú mi jí láàyọ̀ láàlàtà àlàáfíà, gbogbo apá rẹ̀ ó ṣe gbé o, ẹsẹ̀ rẹ̀ ń kọ́ torí pé ó ń ṣẹlẹ̀ lójoojúmọ́. It's a normal routine for you. Just wake up in the morning and stand up and ọ̀pọ̀lọpọ̀ kò rí gbé bẹ́ẹ̀ o. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa ṣeun fún àǹfààní ńlá tó fún mi. Ọba tí òjòjú tì mí. O ṣe ọba tí òjò gbójú oorun débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ojú oorun ló gbà lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀fà ọ̀tá bà lójú oorun. Ọba tí òjò bọ̀ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe o. Jésù ìgbẹ́kẹ̀lé mi àti àṣírí ayé mi sẹ́. Ó mà ṣeun. Ó mà ṣeun gbogbo ọ̀nà fún mi sẹ́. Ó ṣeun gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ń bẹ kó sọ fún Ọlọ́run bí tó wà. Ẹ̀mí mọ́ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa wẹ̀ àṣírí dè mí. Orúkọ Jésù dáadáa. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa wẹ̀ àbàwọ́n mi nù. Àṣírí mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. Olúwa dárí jì. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù dáadáa. Ẹ̀mí mọ́ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá lẹ́yìn ní. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá tí ò ń jẹ́ kí n rí ìyanu torí mo fẹ́ rí ìyanu. Gbogbo ẹ̀ṣẹ̀ mo wọ ní mo tọ̀ wá wọ mo dẹ̀ fẹ́ rí. Olúwa gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí ọ. Níjọ́ tó bá ti rí ogun ayé rẹ ṣẹ́. Níjọ́ tó bá ti rí Ọlọ́run ogun ayé rẹ wọlẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó fa àárín hàn fún mi lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí Ọlọ́run dá sí ọ̀rọ̀ mi. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára.
Olúwa dára sí di mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi lónìí. Wẹ̀ àbàwọ́n ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Orúkọ Jésù dáadáa. Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó yí ayé rẹ ká. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù nú ayé mi lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù kó wọnú ayé mi lọ. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn kó wẹ̀ ayé mi lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ọlọ́run gbàdúrà. Ó bá béèrè fún ẹ̀jẹ̀ ńlá. Ẹ̀jẹ̀ ewúrẹ́ ò lè ṣe o. Ẹ̀jẹ̀ ń tó lè ṣe náà ni tó tá sílẹ̀ lórí àgbélébùú fún ọ. Òun ni ẹ̀jẹ̀ náà. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Mùtáyà bàbá ó ṣàkàlẹ̀ bàbá. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Àǹdàlàbà ó ṣe tẹ́lẹ̀ bò wá. Orúkọ Jésù dáadáa. Ẹ má fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ yí mi ká lónìí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ. Ẹ̀jẹ̀ Jésù. Olúwa fi wẹ̀ ayé mi. Olúwa fi tú mi ṣe lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ wẹ̀ mí. Ọlọ́run gbàdúrà ó bá béèrè fún ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Kó wẹ̀ ọ́ tinútinú. Kó wẹ̀ ọ́ tọkàntọkàn. Kó tú ayé rẹ ṣe. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Láàárọ̀ yìí ni ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Láàárọ̀ yìí ni ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Láàárọ̀ yìí ni ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ tú mi ṣe. Olúwa wẹ̀ ọkàn mi mọ́. Olúwa wẹ̀ mí mọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ó yá gbàdúrà. Kọ́lọ́run kó rí ọgbọ́n ní ubú ẹ̀jẹ̀ rẹ̀ lónìí. Kí ayé rẹ̀ kó di mímọ́. Àwẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀ ọ̀rọ̀ àgùntàn. Aṣọ rẹ̀ yóò sì máa láúláú. Àwẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ̀. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ tú mi ṣe. Lórúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ọlọ́run gbàdúrà. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa rí mi bọ́ sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀ lónìí. Olúwa wẹ̀ ọkàn mi. Tú ọkàn mi ṣe. Olúwa wẹ̀ ayé mi. Tú ayé mi ṣe. Mú ọwọ́ ọ̀tá kúrò. Mú ọwọ́ ẹni bí kúrò. Ẹ̀jẹ̀ Jésù kó pa ọwọ́ ọ̀tá rẹ̀ kúrò ní ayé rẹ̀. Àpá òkùnkùn kó mú kúrò sẹ́. Óyá lanu rẹ̀ kó gbàdúrà. Kí ẹ̀jẹ̀ Jésù kó ṣiṣẹ́ ọ̀tun. Ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ ọ̀tun ní ayé mi. Óyá sọ fún Ọlọ́run. Kí ẹ̀jẹ̀ Jésù kó ṣiṣẹ́ ọ̀tun ní ayé rẹ̀ lónìí. Óyá kó tú ọ sílẹ̀ lọ́wọ́ ogun gbogbo. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ má da ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Ẹ má da ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Ẹ má da ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Orúkọ Jésù. Olúwa da ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù wọnú ayé mi wá. Ó yá yí ayé mi ká. Orúkọ Jésù tú ayé mi ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ Jésù dára. Ìwọ Ọlọ́run tí mo tọ̀ wá láàárọ̀ yìí. Olúwa fara rẹ̀ hàn fún mi. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa fi ara rẹ̀ hàn fún mi. Ó fẹ́ èmi nǹkan mo lè ṣe o. Olúwa fi ara rẹ̀ hàn fún mi. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Óyá ìwọ ni mo fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí sá. Ìwọ ni a fẹ́ rí ọba ògo. Óyá ìwọ ni mo fẹ́. Kábíyèsí bá ní o fẹ́ rí. Ìwọ
ìwọ ni mo fẹ́ rí ọba ògo lórí ayé mi sẹ́, lórí ọmọ rẹ, lórí ọkọ rẹ. Óyá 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 alágbára ẹlẹ́rù ni lórúkọ Jésù para rẹ̀ hàn ayé ìṣẹ́ kẹ́bí lè mọ̀ alágbára ni ọ́. Óyá óyá bàbá mi mọ́. Óyá para rẹ̀ hàn Olódùmarè. Óyá óyá nínú agbára, nínú ògo, nínú ọlá aláàrẹ̀ sẹ́. Bàbá mi máa rí wọ́n ní mo fẹ́ rí sá, fẹ́ rí ò fẹ́ rí, bí wọ́n ní mo fẹ́ rí ò ọba ògo. Bàbá ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí ò fẹ́ rí, bí wọ́n ní mo fẹ́ rí ò ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí ò fẹ́ rí alágbára, bí wọ́n ní mo fẹ́ rí ò ọba ògo. Óyá màmá ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí ò fẹ́ alágbára, ìwọ ni mo fẹ́ rí ò ọba ògo. Ìwọ ló lágbára jù, alágbára ni ọ́, ìwọ ló lè ṣe. Óyá óyá bàbá mímọ́ ṣèyanu ayakabayaba kádùá lè gbà láyé. Óyá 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 lórúkọ Jésù alágbára gíga pẹ̀lẹ́rù ni. Óyá para óyá lànà rẹ sẹ́, óyá wí fún. Óyá óyá lórúkọ Jésù. Óyá ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí ò fẹ́ rí, ìwọ ni mo fẹ́ rí ìwọ ọba ògo. Láàárọ̀ yìí ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí ò fẹ́. Óyá ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Óyá ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Óyá ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí óyá óyá krágàbà. Ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Orúkọ Jésù ẹ mọ́ sára rẹ bí mọ̀ fún mi láàárọ̀ yìí lórúkọ Jésù. Olúwa sọ́ra rẹ bí mọ̀ fún mi. Ìwọ ni mo fẹ́ rí lónìí, ìwọ ni mo fẹ́ rí, mo fẹ́ kó fara rẹ hàn fún mi. Olúwa sọ́ra rẹ bí mọ̀ lórí ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ẹ má máa bọ̀ wánú agbára ńlá. Óyá sọ́ra rẹ bí mọ̀ porúkọ Jésù. Sọ́ra rẹ bí mọ̀. Óyá óyá porúkọ Jésù dáadáa. Mo fẹ́ rí ọ. Ẹ máa bọ̀ nú agbára. Mo fẹ́ rí ọ. Ẹ máa bọ̀ nú ìṣẹ́gun. Olúwa mo fẹ́ rí ọ lórúkọ Jésù láàárọ̀ yìí. Óyá máa bọ̀ wá lórúkọ Jésù. Olúwa fara rẹ hàn, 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 Olúwa fara rẹ hàn ní orúkọ Jésù. Olúwa sọ́ra ẹni mà. Óyá gbàdúrà. Olúwa sọ́ra ẹni mà. Óyá óyá orúkọ Jésù dáadáa. Óyá sọ fún Ọlọ́run. Olúwa fara rẹ hàn. Óyá fara ní orúkọ Jésù. Jẹ́ rí ọ bàbá, jẹ́ rí ọ ní ìṣẹ́gun lónìí. Sọ́ra ẹni mà fún mi. Olúwa sọ́ra ẹni mà lórí ayé mi. Óyá gbàdúrà kó sọ fún Ọlọ́run kí Ọlọ́run kó sọ́ra rẹ̀ di mímọ̀ fún ọ. O ti gbọ́ pé alágbára ni, òun gbọ́ pé ó lè ṣe ohun gbogbo ní ohun gbogbo, òun gbọ́ ní ṣùgbọ́n kó farahàn lórí ayé rẹ̀. Ó yá sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́
Olúwa sọra ẹni mà fún mi láàárọ̀ yìí ní orúkọ Jésù. Olúwa sọra ẹni mà jẹ́ kí ayé mi kó ní ìṣẹ́gun. Ó yá gbàdúrà ní orúkọ Jésù. Ayé mi jó ní ìṣẹ́gun ní orúkọ Jésù. Ayé mi jó ní ìṣẹ́gun. Ayé mi jó ní ìṣẹ́gun. Ayé mi jó ní ìṣẹ́gun. Olúwa sọra ẹni mà. Olúwa sọra ẹni mà ní orúkọ Jésù. Olúwa sọra ẹni mà. Ó yá ó yá. Olúwa sọra ẹni mà. Olúwa sọra ẹni mà. Olúwa sọra ẹni mà. Olúwa sọra ẹni mà. Ó yá gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ọlọ́run kó sọra ẹni mímọ́ lórí ayé rẹ ni. Ó yá ó yá ó yá. Orúkọ Jésù. Olúwa sọra ẹni mímọ́ ní orúkọ Jésù. Ẹ má sọra ẹni mímọ́. Ó yá gbàdúrà. Olúwa sọra ẹni mímọ́ fún ayé mi lónìí. Olúwa sọra ẹni mímọ́ fún iṣẹ́ mi lónìí. Olúwa sọra ẹni mímọ́ ní orúkọ Jésù. Olúwa sọra ẹni mímọ́. Olúwa sọra ẹni mímọ́. Olùgbàlà sọra ẹni mímọ́. Ó yá ó yá. Orúkọ Jésù sẹ́. Olúwa sọra ẹni mímọ́. Ẹ má sọra ẹni mímọ́. Ó yá fún ayé mi lónìí. Sọra ẹni mímọ́ fún mi lónìí. Sọra ẹni mímọ́ lórí ogun ayé mi. Olúwa sọra ẹni mímọ́. Mo fẹ́ rí ọ. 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 Manifest yourself. Mo fẹ́ rí ọ nú agbára. Mo fẹ́ rí ọ nú ìṣẹ́gun. Mo fẹ́ rí ọ nú ìtúsílẹ̀. Mo fẹ́ rí ọ nú ìdáǹdè ní orúkọ Jésù. Olúwa sọra ẹni mímọ́ láàárọ̀ yìí ní orúkọ Jésù. Ní ọ̀nà mi gbogbo ó bá gbàdúrà. Let God of heaven manifest himself. Let God of heaven manifest his power. Let God of heaven manifest his ways in your life. Ó yá ó yá lanu rẹ kó gbàdúrà. Ẹ yá ká sọ fún Ọlọ́run. Olúwa fara. Ó yá máa bọ̀ wá. Bàbá máa bọ̀ wá gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa bá ẹ màsídà bàbá ó ṣàtàyàbà. Olúwa bá mi pàdé lónìí. Olúwa sọra ẹni mà bá mi pàdé. Mo ní Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Mo ní Jésù bá ní mi pàdé. Wọ́n tó ti ṣe Pryer ẹ ṣe ẹ. Hallelujah. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ mí lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Ó yá. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó ní Jésù bá ní mi pàdé sẹ́. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Ó yá. Gbogbo ohun tó ń yọ mí lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu. Bàbá mi mọ́. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá ó yá ó. Jésù bá ní mi pàdé. Ó yá ó. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Mo ní Jésù bá ní mi pàdé sẹ́ bàbá. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá gbogbo ohun tó yọ mí lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Gbogbo ohun tó yọ ayé mi lẹ́nu. Ó yá o. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá sọ bẹ́ẹ̀. Jésù bá ní mi pàdé. Ó bá pàdé láàárọ̀ yìí. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Ó ní Jésù bá ní mi pàdé láyé. Bàbá ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó yọ ayé mi. Gbogbo tó yọ ayé mi lẹ́nu. Ó yá ó yá ó yá. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Àdúrà ló ń gbà. Gbogbo tó yọ iṣẹ́ mi lẹ́nu. Kábíyèsí ńlá. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá ó yá ó yá ó yá ó. Jésù bá ní nípa iṣẹ́. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Kábíyèsí. Oníjésù bá ní nípa ó yá ó yá ó. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó yọ ayé mi lẹ́nu. Ọwọ́kọ́wọ́ ó yá ó. Ọmọ Ọlọ́run ṣẹ́gun
lọ́wọ́ ìdènà ó yá o gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu kábíyèsí ńlá ọmọ ọlọ́run ṣẹ́ rẹ̀ ó yá gbogbo ohun tó ń yọ iṣẹ́ mi lẹ́nu ó yá o ọmọ ọlọ́run ṣẹ́ rẹ̀ ó yá gbogbo ohun tó ń yọ ayé rẹ lẹ́nu gbogbo ohun tó ń yọ ayé wa lẹ́nu ọmọ ọlọ́run ṣẹ́ rẹ̀ gbogbo ohun tó ń yọ mí lẹ́nu ó yá ọmọ ọlọ́run ṣẹ́ rẹ̀ ọmọ ọlọ́run ṣẹ́ ọmọ ọlọ́run ṣẹ́ ó yá lórúkọ rágàbà ọlọ́run ṣẹ́ lórúkọ Jésù ó yá lórúkọ gbogbo ọwọ́ ọ̀tá gbogbo ọwọ́ ẹni ni lónú ayé wa lọ́lọ́run ṣẹ́ rẹ̀ lórí iṣẹ́ lórí ọ̀nà ó yá múra ṣiṣẹ́ ọmọ sàtáyàbà ó lórúkọ Jésù gbogbo tó yọ ayé rẹ lẹ́nu ó yá àmbàsàtà lórúkọ Jésù ó yá lórí ọmọ lórí iṣẹ́ ọmọ lọ́rùn iṣẹ́ ó yá gbogbo ọwọ́kọ́wọ́ gbogbo ọwọ́ kù lọ́rùn iṣẹ́ àbàtàkàbà gbogbo ọwọ́ ìtìjú gbogbo ọwọ́ ẹ̀gà ó yá àbàkàtàkà ó yá jáde gbogbo ọwọ́ ọ̀tá ọlọ́run iṣẹ́ rẹ̀ lẹ́nu iṣẹ́ ní àjò ó yá gbàdúrà lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù ó yá lórúkọ Jésù ó yá iṣẹ́ rẹ̀ ó dára káyé rẹ̀ kó gómìnà rẹ̀ ó yá gbogbo ọwọ́ ta lẹ́nu jẹ́ rẹ̀ ó yá mi gbọ́ lórúkọ Jésù. Lórí iṣẹ́ lórí ọ̀nà ṣẹ́gun rẹ̀ gbogbo ọwọ́ ọ̀tá gbogbo ọwọ́ ẹ̀nẹ́dẹ́ lọ́lọ́run ṣẹ́gun rẹ̀ gbogbo ọwọ́ ẹ̀gbà tó rọ́mọ bí ó yá ṣẹ́gun rẹ̀ ká ṣiṣẹ́ kíṣẹ́ ká má rèé lọ́lọ́run ṣẹ́ ó yá lórúkọ Jésù ó yá ṣẹ́gun lọ́run ṣẹ́gun rẹ̀ ní gbogbo ọ̀nà ó yá lọ́run ṣẹ́gun rẹ̀. Lórúkọ Jésù ṣẹ́gun rẹ̀ gbogbo wọ́ọ̀dà ó yá ṣẹ́gun rẹ̀ lórúkọ Jésù ṣẹ́gun rẹ̀ ní ìgbọ́ ṣẹ́gun rẹ̀ gbogbo wọ́ọ̀dà gbogbo ẹni bí ṣẹ́gun rẹ̀ nínú ilé ní gbogbo ọ̀nà ṣẹ́gun rẹ̀ ẹnìkan bẹ́ẹ̀ kó gbàdúrà dáadáa. Yẹ kó porúkọ Jésù bó bá ṣe ń gbàdúrà yẹn lẹ́gbẹ̀ẹ́ nǹkan dúdú ṣùgbọ́n nínú dúdú yẹn ojú kan wà tó mò ń wò àti pé ẹnìkan wọ aṣọ tó wọ̀ bí blue kò ń ṣe blue tèmi tí mo wọ̀ yìí o blue ó dà pé wọ́n kó aṣọ ẹni mo kàn ń wò like wọ́n kó a little thing sọ́run aṣọ ẹ̀ díẹ̀ blue tó bá wọ aṣọ tó wọ̀ bí gown báyìí wà á rí pé blue ni ẹnìkan ni mò ń bẹ́ bí yẹn pé aṣọ tí wọ́n wọ̀ tó wọ aṣọ dáadáa ìwé gbogbo yẹn wọ aṣọ yẹn kó wá rí pé ẹni yẹn blue ló wọ̀ bí gown blue ló wọ̀ ó bá gbàdúrà dáadáa ó bá gbà ojú tó ń wọ̀ ọ́ tó ń tinú òkùnkùn wáyé ẹ̀ lórúkọ Jésù kọ́lọ́run ohun tó ń yọ ayé mi lẹ́nu Ọlọ́run ṣẹ́gun ẹ̀ lílàbà káṣà táyàgàbà kó ń tayàbà mẹ́kọ̀ọ́ gbàdúrà sí ẹ̀ Olúwa ṣẹ́gun rẹ̀ fún mi lónìí ohun tó ń yọ ayé mi lẹ́nu ohun tó ń yọ ọ̀nà mi lẹ́nu ohun tó ń yọ iṣẹ́ mi lẹ́nu ohun tó ń yọ ìrìn àjò mi lẹ́nu ohun tí ò jẹ́ kó with everything that trouble your mind that trouble your life ohun tó ń yọ mi lẹ́nu lónìí Olúwa gbé kúrò. No gbala rakapakapakapa. Ay
Natalia Ushatayaba. Oya, oya, oya. Olúwa ṣẹ́gun ẹ̀. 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 Ó yá gbàdúrà. Olúwa ṣẹ́gun ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Bẹ́ẹ̀ kò ṣe àpẹẹrẹ ẹ̀. Ó dà pé àwa ti London àti àwa tàwa ní Europe àfẹ́ máa tètè jí láàárọ̀ mọ́ báyà bí. Hallelujah. Òru làwa wà bí o. Aago méjì òru rèé. So tí máa ti mọ̀ pé ẹ̀ ní máa jí láàárọ̀ agbọ́ Ọlọ́run. Ẹ̀ tún mọ̀ pé ọjọ́ kan tó I'm telling you the truth. Mo fẹ́ ká ṣe àpẹẹrẹ hallelujah. Nítorí ní la fi ń gbàdúrà yìí. So I want everybody also to attend to it. Hallelujah. Hallelujah. So ẹ̀yin tẹ́ wà ní Europe yẹn, tẹ́ wà ní London àbí Nigeria tẹ́ ń gbọ́ mi yẹn. Ẹ láti mú ṣẹṣẹ o. Hallelujah. You are not awake enough. Hallelujah. You are not awake enough. And I mean it. Hallelujah. You are not awake enough. This 2:00. Yeah. Hallelujah. If I stay awake, so you have to be awake also. You have to wake up by 5 or 6 if I stay awake to this time. Hallelujah. Oh, you need to show your little seriousness with it. Hallelujah. It's not good enough. I don't like it at all. Hallelujah. Ẹ porúkọ Jésù. Ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu. Ogun ọ̀run ẹ mú kúrò. Oyè ẹ mú kúrò. Mátayagaba Ushatayaba. Ẹ porúkọ Jésù dáadáa. Ọwọ́ tí ń yọ iṣẹ́ mi lẹ́nu. Lídàgaba Ushatayabo. Ẹ porúkọ Jésù. Ọ̀yá. Ọlọ́run fawọ́ náà yọ lára mi. Ó yá mú kúrò. Ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu ṣẹ́gun ẹ̀ fún mi lónìí. Ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu ṣẹ́gun ẹ̀ fún mi lónìí. Ọwọ́ tí ń yọ ayé ọmọ mi lẹ́nu ṣẹ́gun ẹ̀ fún mi lónìí. Arákùnrin kan mo gbé ayé rẹ̀ yẹ̀ wò lánàá. Mo kàn ń wò ó. Mo rí pé ìwọ tó bá sọ pé ogun òsì wọ́n ń tan ọ ni o. Ẹ bá ní gbogbo pé kò sí nǹkan kan bí kankan. Ẹni ogun tó fi sọ pé mo ní ohun tó fi sọ pé kò sí nǹkan kan wọ́n ti ṣe tán pápátá ni. Gbàtẹ́ èèyàn mọ̀ pé ọwọ́ ogun rèé. Ẹni ẹ̀gán tó bá sọ̀rọ̀ ẹ̀gán mọ̀ pé ogun jà mí. Ẹni ẹ̀gán fúnra rẹ̀ mọ̀ pé ogun jà òun. Ẹ má tiẹ̀ sọ mọ́. Èmi ẹ̀gán mọ̀ pé ogun jà mí ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni òun ẹ̀gán mọ̀ pé ogun jà òun. Òun ẹ̀gán mọ̀ pé ogun jà òun. Ẹ porúkọ Jésù. Ó yá ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu. Rí kàtàyàbò. Ọlọ́run yọ ọwọ́ náà kúrò láàárọ̀ yìí. Ọwọ́ náà kò kúrò lórí ayé mi. Kọ́ wá kọ̀ Olúwa gé. Olúwa fi bínú rẹ̀ mú kúrò. Mùsáìdì kárí pàwọ́dì sáìdà. Ọwọ́ tí ń yọ ọṣẹ́ lẹ́nu. Tí ò fẹ́ kọ́ ọwọ́ rẹ̀ kó là. Ó yá. Ọwọ́ tí ò fẹ́ kó gbé níláyé. Ọwọ́ tí ò fẹ́ kó jẹ wọn mọ́. Ọwọ́ tí ò fẹ́ kó ní ìfọ̀kànbalẹ̀. Ẹ porúkọ Jésù. Ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu. Líkàtàyà ó ṣàkàtàyàbà. Ó yá porúkọ Jésù. Olúwa mú ọwọ́ náà kúrò. Olúwa mú ọwọ́ àṣetì. Ọwọ́ ẹ̀gàn fi ayé mi lẹ̀. Ọwọ́ ìtìjú. Ó yá gbàdúrà sẹ́. Olúwa mú ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu kúrò. Ọwọ́ tí ń dààmú iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Mẹ́ntòlíàbà Ushatayabo. Màlí Pradakabaya. Ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu. Ó yá mú kúrò. Ọwọ́ tí ń dààmú ayé àwọn ọmọ mi. Ọwọ́ tí ń dààmú ìrìn àjò mi. Ọwọ́ tí ń dààmú iṣẹ́ mi. Olúwa mú ọwọ́ náà kúrò. Olúwa mú ọwọ́ náà kúrò. Olúwa mú ọwọ́ náà kúrò. Ní orúkọ Jésù. Ọwọ́ tí ń gbógun tì mí. Ọwọ́ tí ń gbógun ti ayé mi. Ọwọ́ tí ò fẹ́ kó lọ. Ọwọ́ tí ò fẹ́ kó ṣàṣeyọrí. Ọwọ́ tí ò fẹ́ kó rí tiẹ̀ mú. Ọwọ́ tí ò fẹ́ kó rí tiẹ̀ gbà. Ó yá gbàdúrà sẹ́. Ó yá lórúkọ Jésù. Ọwọ́ tí ń gbé ogun dé. Ní orúkọ Jésù. Ó yá gbàdúrà. Olúwa bá wí lónìí. Ọwọ́ kọ́wọ́ nú ayé mi. Olúwa bá wí. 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 Ọwọ́ tí ń daṣẹ́rú. Ọwọ́ tí ń da ọ̀nà rú. Ní orúkọ Jésù. Olúwa bá wí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ porúkọ Jésù. Ọlọ́run mú ọwọ́ ọ̀tá kúrò lára mi. Jẹ́ kí ọwọ́ ẹni nántayàrá ó ṣàtàyàbà. Kí ogun mi kó dákẹ́. Ọ̀pọ̀lọpọ̀ má fàyè rẹ̀ jagun nìkan o. Kò yí kọ́ Ọlọ́run ní kó wá jà nú ayé kó ṣáà máa jà lọ ni. Bó ṣe ń bọ́ sí kan ló ń bọ́ sí kan. Ẹ porúkọ Jésù sẹ́. Ọlọ́run jẹ́ kí ọwọ́ ẹ̀ kó tú ònú ayé mi. Olúwa fa ọwọ́ ìtù. Olúwa fa ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu tú.
ọwọ́ tí ò fẹ́ kí ohun rere kó rọrùn fún ọ wọ́n yẹ pé tiẹ̀ lé ń le kókókókókó orúkọ Jésù bẹ́ẹ̀ kó mọ̀ pé àdúrà ń gbà ó bí wọ́n sọ pé wọ́n gbà kò sí nǹkan kan èmi mọ̀ pé àdúrà ń gbà tí ẹni kò dù orúkọ Jésù tí ayé rẹ ni kò dù God answer prayer ìwọ ni tí ẹni kò dù Ọlọ́run ò gbàdúrà ẹni ń tanra rẹ ní Ọlọ́run ń gbọ́ àdúrà èmi mọ̀ yẹn tí ẹni kò gbárí mú kò gbá tiẹ̀ mú pápápá orúkọ Jésù ọ̀yá gbogbo ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu láàárọ̀ yìí Olúwa fọwọ́ náà tú Olúwa fọwọ́ náà tú ọwọ́ tí ń gbógun ti ayé mi ọwọ́ tí ń gbógun ti iṣẹ́ mi ọwọ́ tí ń gbógun ti ìrìn àjò mi ẹ gbàdúrà sẹ́ ní orúkọ Jésù Olúwa dìde nínú agbára Olúwa dìde nínú agbára Olúwa dìde nínú agbára Olúwa dìde nínú agbára bá ọwọ́ náà wí fún mi ìwọ tó bá Fáráò wí Olúwa bá wí ìwọ tó bá Fáráò wí Ọlọ́run bá Fáráò wí ó fi sí òkun ìgbàgbé ó yá Olúwa bá ọwọ́ ìwí lórí ayé mi Olúwa bá ọwọ́ ìwí lórí iṣẹ́ mi ọwọ́ tó ní kó o máa ṣiṣẹ́ ó yá gbàdúrà ẹnìkan ni mò ń gbàdúrà fún yẹn ọwọ́ tó ní kó o máa ṣiṣẹ́ kó o máa dá ohun rere nù èèyàn kan mò ń sọ fún ẹni ríraba káyàbá ó ṣàtàyàbá ọwọ́ tó ní kó o máa ṣiṣẹ́ kí ìwọ gángan máa fọwọ́ ara rẹ dá ohun rere nù ó yá ọwọ́ náà kó ṣẹ́ lónìí ọwọ́ náà kó kò lórí ayé rẹ ọwọ́ náà kó kò lórí iṣẹ́ rẹ ọwọ́ náà kó kò ní ọ̀nà rẹ màtíàdàbà kápáyà every evil hand ọwọ́ ibi ọwọ́ àṣetì ọwọ́ tó fẹ́ kó lákòjọ ní orúkọ Jésù ọwọ́ tó fẹ́ kó débi tó yẹ kó dé ọwọ́ tó fẹ́ káwọn ọmọ rẹ kó ṣe rere ọwọ́ tó fẹ́ kó wúlò fáyé ó yá látàyàbàgàbà lítàyàbà kó tàyàbò lẹ́kẹ̀tìlẹ́àbọ̀ lórúkọ Jésù ìwọ́wọ́ yìí ó yá jáde gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ẹ porúkọ Jésù Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí Olúwa gbé ogun tì wọ́n má ro ẹnikẹ́ni bó wá ń gbàdúrà yẹn tó bá ń gbàdúrà àdúrà bẹ́ẹ̀ yẹn má fẹ́ ẹnikẹ́ni sọ́kàn wọ́n bá ti sọ fún ẹ pé ẹni báyìí ló wà ń di ọ̀rọ̀ rẹ mo sọ fún ẹ mo ní ìdí tí Ọlọ́run ò kì í sọ fún yàn pé ẹni báyìí rèé when you are not matured enough Ọlọ́run ò ní sọ fún ẹ Ọlọ́run ò ní sọ because number one if you can't handle it properly also you build hatred in you ìwọ gan yóò wà wá build ìbínú nínú ọkàn rẹ so olùfẹ́ pọ́lọ́ gan òkè ń sọ ogun mi ìfẹ́ lómi ìtẹ́pẹ́ mi máa jẹ́ ogun ẹ bá ń wọ́gun mi àkà má jẹ́ sọ fún ọmọ kan tó bá tó sọ gbọ́dọ̀ ẹni àmàkíní àmàkíní ẹ lọ́nà ń ṣe mí o àmàkíní mo rọ́wọ́ yín o mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wá mo rí yín gbogbo gbà iṣẹ́ yín ò ní ṣe o wọ́n tó yẹ kó dákẹ́ kó páńjì o pa nǹkan kan mọ̀dí Ọlọ́run òfin sọ̀rọ̀ fọ́pọ̀lọpọ̀ nìyẹn pé má jẹ́ kí n tó sọ fún kí n má tó dá ìbínú lẹ̀ fún yẹ kó máa gbogbo tó wà pé you are mature enough o tún rí ẹni yẹn gan tó pé káàárọ̀ God bless you ẹ̀yẹ Olúwa ṣeun God bless you ẹ pẹ̀lẹ́ àwọn gbogbo nǹkan dákẹ́ pé wọ́n dé ẹtú ti dé nìyẹn ẹtú gbẹ́sẹ̀ òṣì dé ẹtú dé ẹkẹ ìwúlẹ̀ tí wàá dàlẹ́ láàárọ̀ yìí o ìwúlẹ̀ tí wàá dàlẹ́ o eléyìí ò tí ì mọ̀ kankan Ọlọ́run tó sọ fún wọn pé tó bá ti fi ọ̀tá rẹ̀ hàn ó ní bọ́ ṣe máa ń handle ẹni tó bá fi hàn you don't handle such a person with malice or hatred you handle such a thing with love ó ní by doing that òun fi òjò náà lé lórí ni by doing that so ní ọ̀rọ̀ bàbá jẹ́ kó máa ṣùgbọ́n fẹ́ kó gbàdúrà fẹ́ kó ṣe ọkàn ẹ páyà dẹ̀bẹ̀rẹ̀ sí wo Jésù Olúwa gbé ogun ti àwọn tí ń gbógun tì mí ẹni tí ń gbógun ti ayé mi gbé ogun sí Olúwa gbé ogun dìde fún kò rí nǹkan kan ló fi ń wò ó tọ́lọ́ bá wà nǹkan fún kò ní ráyè tiẹ̀ mọ́ ẹ porúkọ Jésù ṣe ọkàn ẹ páyà Olúwa gbé ogun dìde ní ìdàràbàwù ṣàtà Olúwa gbé ogun ti àwọn tí ń gbógun tì mí ó yá ẹni tí ń gbógun ti ayé mi ẹni tí ń gbógun ti ìrìn àjò mi sẹ́ ẹ̀mí má gbé ogun tì í màtólì ababa kàndé eboko palẹ̀ abakótaya ó yá basotototo lekaba Olúwa àwọn tí yọ mí lẹ́ni tí pọ̀ tó yìí Olúwa o àwọn tí yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa
ìdè Olúwa ó ṣàṣà fún mi. Óyá óyá Olúwa àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Olúwa àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Bàbá ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o. Ìdè Olúwa ó ṣàṣà fún mi. Kò sáyọ àpáta ayérayé, kò sáyọ ibi ìsádi agbára, ibi ìrànlọ́wọ́ ńlá lórí ọmọ, lórí iṣẹ́. Óyá óyá ohun tó ti ń pè látijọ́ yìí, gbogbo agbára tí ń yọ ayé mi lẹ́nu, ayé àbàbà ó ṣe kẹtìlẹ̀ bàbá. Gbogbo agbára tó fi ọ́ sí oko ẹrú láyé, óyá óyá Olúwa àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Olúwa àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa. Bàbá ìdè Olúwa ó ṣàṣà fún mi. Óyá ìdè Olúwa ó gbogbo ogun tí ń gbà tí ń jayé rẹ. Olúwa ó ṣàṣà fún mi. Óyá ìdè Olúwa ó ṣàṣà fún mi. Ẹ porúkọ Jésù. Olúwa gbé ogun ti àwọn tí ń gbógun ti ayé mi. Gbogbo agbára tó ní kí ìṣeré kó jìnnà sí ọ. Gbogbo agbára tó ní kí ìṣeré kó jìnnà sí ayé rẹ. Gbogbo agbára tó ní kí ìṣeré kó jìnnà sí àwọn ọmọ. Gbogbo agbára tí ń yọ ayé rẹ lẹ́nu. Gbogbo èèyàn tí ò fẹ́ kó ní ìfọ̀kànbalẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa gbé ogun tì wọ́n. Àwọn tí ń gbé ogun tì mí. Olúwa gbé ogun tì wọ́n. Àwọn tí ń gbé ogun ti ayé mi. Olúwa bá wọn jà. Àwọn tí ń bá ayé mi jà. Gbogbo àwọn tí ń bá iṣẹ́ mi jà. Olúwa bá wọn jà. Láàrín yìí Olúwa dìde ogun. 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 Máa àwọn ọ̀tá mi. Olúwa dìde ogun. Máa àwọn ọ̀tá ayé mi. Olúwa dìde ogun. Máa àwọn tí ń yọ mí lẹ́nu. Olúwa dìde ogun. Láwọn tí ń bá ayé mi jà. Olúwa dìde ogun. Láwọn tí ń yọ ayé mi lẹ́nu. Olúwa dìde ogun. Borúkọ Jésù. Ẹ má dìde ogun. Ẹ má dìde ogun. Ẹ má dìde ogun. Láwọn tí ń gbógun ti ọ̀nà mi. Borúkọ Jésù. Ó yá gbàdúrà sẹ́. Màtáyà bàbá kàyà. Lẹ́tàríà bàbá ń dàyà. Ó yá gbàdúrà. Olúwa dìde ogun. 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 Màtáyà bàbá ń dàyà. Gbàdúrà sẹ́. Ó yá ó yá ó yá ó yá. Olúwa dìde ogun. Rekapakapa. Ó yá gbàdúrà. Olúwa dìde ogun. Máa wọ̀ tá mi lára. Olúwa dìde ogun. Fáwọn tí ń yọ mí lẹ́nu. Olúwa dìde ogun. Fáwọn tí ń gbógun tì mí. Olúwa dìde ogun. Fáwọn tí ń bá mi jà. Olúwa dìde ogun. Ó yá gbàdúrà lórúkọ Jésù. Ẹ má dìde ogun. Ó yá lórúkọ Jésù. Olúwa dìde ogun. Máa wọ̀ tá mi lónìí. Dìde ogun. Olúwa dìde ogun. Èmi fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Èmi fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Èmi fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ọ̀tá. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àtìpé. Ó yá dìde ogun. Kó jà fún mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa mo gbàdúrà. Ẹni tí ń depo sí ọ̀nà ayé rẹ sẹ́. Ẹni tí ń dọ̀tí ẹ. Ẹnìkan mo ń gbàdúrà fún yẹn o. Ẹni tí ń dọ̀tí ọ̀nà rẹ. Lórúkọ Jésù kí Ọlọ́run kó mú so fún ẹ lónìí. Ṣàmì yẹn dáadáa. Ẹni tí ń dọ̀tí ọ̀nà rẹ, tí ń dọ̀tí ayé ẹ. Ẹni tó ń fi ẹrẹ̀ yí ọ̀nà rẹ lónìí. Mọ́ndà yàbá ó ṣàtà yàbá. Lórúkọ Jésù kí Ọlọ́run kó mú so. Ẹni tí ń dọ̀tí ayé rẹ. Ẹni tí ń dọ̀tí ọ̀nà rẹ. Ní orúkọ Jésù mo ní kí Ọlọ́run kó mú so. Kí Ọlọ́run kó kọlù. Ẹ má kó lù ú. Ẹ má kó lù ú. Ẹ má kó lù ú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ porúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tábà. Ṣàánú fún mi láàárọ̀ yìí. Jẹ́ kí n rí rí ayé mi. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí. Jẹ́ kí n rí rí ayọ̀ mi gbogbo tí ọkàn mi ń fẹ́.
ẹ porúkọ Jésù. Olúwa jọ̀ọ́ láàárọ̀ yìí jẹ́ kí n rírí ayé mi. Ẹ gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa mú mi rí ayé mi. Olúwa mú mi rí ayọ̀ mi. Má nàlàbà ó sàtà, má jẹ́ n kú sínú oko ìlérí. O ti gbọ́ láti jọ́ ẹ̀ pé yóò dáa fún ọ. O ti gbọ́ láti jọ́ ẹ̀ pé wàá ṣàṣeyọrí. O ti gbọ́ pé ẹni gíga ni àbẹ̀ṣe wo yẹn brọ́dà yẹn, ẹni ògo ń bẹ lórí ayé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìlérí ó gbèrú. Kọ́lọ́run kó mú ẹ lọ sínú ìmúṣẹ ni. Kọ́lọ́run kó mú ìlérí yẹn ṣẹ. Ó mú ìlérí yẹn ṣẹ nínú ayé mi. Ní orúkọ Jésù, Olúwa mú ìlérí yẹn ṣẹ lórí ayé àwọn ọmọ mi. Ẹ gbàdúrà, ìlérí kó ṣẹ. Ìlérí kó ṣẹ. Olúwa mú ìlérí ṣẹ. Ẹ porúkọ Jésù dáadáa. Ó yá porúkọ Jésù. Kí Ọlọ́run tó ṣẹ̀dá rẹ kó mú ìlérí ṣẹ lórí ayé rẹ. Ó dá kí ìlérí kó ṣẹ. Olúwa mú ìlérí ṣẹ. Olúwa mú ìlérí ṣẹ. Fulfill every promise, O God. Àní kó gbàdúrà kọ́lọ́run kó mú ìlérí ayé rẹ ṣẹ. Kó má bàa kú sínú oko ìlérí. Olúwa mú mi lọ sínú ìmúṣẹ. Mú mi lọ sínú ìmúṣẹ ọ̀rọ̀ rẹ. Ní orúkọ Jésù. Olúwa mú mi lọ sí ìmúṣẹ ọ̀rọ̀ rẹ lórí ayé mi. Lánàá rẹ kó sọ fún Ọlọ́run. Olúwa mú mi lọ sínú ìmúṣẹ. Olúwa mú mi lọ sínú ìmúṣẹ. Orúkọ Jésù dáadáa. Ní orúkọ Jésù. Ẹ má mú mi lọ sínú ìmúṣẹ. Ọ̀nà kó là fún ayé mi. Ọ̀nà là kó là fún ayé mi. Ní orúkọ Jésù. Ọ̀nà kó là fún ọ̀nà rẹ. Ní orúkọ Jésù. Ọ̀nà kó là nú ayé ọmọ rẹ. Orúkọ Jésù. Kọ́lọ́run kó mú ẹ lọ sínú ìmúṣẹ. Ní orúkọ Jésù. Jẹ́ rírí ayé mi. Ẹ gbàdúrà. Olúwa jẹ́ kí n rírí ayé mi. Sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa mú mi rírí ayé mi. Orúkọ Jésù. Ó dá kó rí ni. Lórí ọmọ ó dá kó rí. Lórí iṣẹ́ ó dá kó rí. Ní orúkọ Jésù. Olúwa mú mi rírí ayé mi. Ó dá kí rírí ayé rẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o. Ẹ jẹ́ kí rírí ayé mi tẹ̀ mí lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run o. Ẹ jẹ́ kí rírí ayé mi tẹ̀ mí lọ́wọ́. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí rí tèmi gbà láyé. Ó yá gbàdúrà. Ó yá kó rí tiẹ̀ gbà. Ó yá porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run. Ẹ jẹ́ kí rí tèmi gbà. Ní orúkọ Jésù. Láàrin àwọn ìjọ láyé. Àní orúkọ Jésù. Ẹ jẹ́ kí rí tèmi gbà. Láàrin àwọn ọmọ ìyá mi. Ẹ jẹ́ kí rí tèmi gbà. Ní orúkọ Jésù. Tèmi ò gbúdọ̀ gbé. Ó yá porúkọ Jésù. Tí ẹ ò gbúdọ̀ gbé. Ó yá gbàdúrà sẹ́. Mo ní tí ẹ ò gbúdọ̀ gbé. Ó yá jẹ́ rí tèmi gbà. Ó yá jẹ́ rí. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ rí. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ rí tèmi gbà. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí rí tèmi gbà. Porúkọ Jésù. Olúwa jẹ́ rí tèmi. Ní orúkọ Jésù. Jẹ́ rí tèmi gbà. Ní orúkọ Jésù. Ó yá. Porúkọ Jésù. Ní ọdún yìí. Ẹ má jẹ́rí gbà. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ porúkọ Jésù. Olúwa rán ayé mi lọ́wọ́. Kí ayé mi kó gba àtúnṣe lónìí. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́ kí ayé mi kó gba àtúnṣe lónìí. Ìwọ orí mi gbáre. Ìwọ orí mi gbáre. Ìwọ orí mi sọre. Ìwọ orí mi gbáre. Ẹ porúkọ Jésù. Kí orí rẹ kó gbáre. Kí orí rẹ kó sọre. Ẹ gbàdúrà. Ìwọ orí mi gbáre. Ìwọ orí mi sọre. Nínú oṣù yìí ni porúkọ Jésù yẹn. Ìwọ orí mi gbáre. Ìwọ orí mi sọre. Ó yá. Ẹ fire fún ayé mi sẹ́. Ẹ gbàdúrà. Ẹ fire fún ayé àwọn ọmọ mi. Ẹ fire fún ìrìn àjò mi. Ó yá porúkọ Jésù dáadáa bí tó wà. Kọ́lọ́run kó fire fún ọ. Kọ́lọ́run kó múre lé ọ lọ́wọ́. Ó yá ẹ fire fún mi. Ó yá porúkọ Jésù. Ẹ fire fún ayé mi. Ìwọ lẹ̀kùn láṣì. Ó yá gbàdúrà. Ó yá fire fún ayé mi. Màlíàndàràbà ó sàtáyàbà. Ó yá porúkọ Jésù. Ó yá fire fún ọ̀nà mi. Wọ ayé mi gbáre. Ó yá gbà. Ayé rẹ kó gba ire. Ire ayọ̀ káyé rẹ kó gbà. Ní orúkọ Jésù. Ayé rẹ kó gba ire. Ní orúkọ Jésù. Ayé ọmọ rẹ kó gba ire. Ìrìnàjò rẹ kó gba ire. Ó yá gbàdúrà sẹ́. Olúwa ẹ fire fún mi. Ẹ fire fún ayé mi. Ẹ fire fún ọ̀nà mi. Ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ipò orúkọ Jésù. Ìwọ ògo mi tàn jáde. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí ògo ayé mi tàn. Olúwa jẹ́ kí ògo ayé mi tàn. Ògo mi tàn jáde. Ògo mi tàn jáde. He said, arise and shine, for the light has come. Ó ní kó dìde. Ó nítorí ògo Olúwa. Làpárò sọ́tò yaba. Yóò dìde ní ara rẹ̀. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ẹ jẹ́ kí ògo ayé mi tàn jáde. Ẹ gbàdúrà.
ẹ jẹ́ kí ògo mi tàn jáde. Ẹ pe orúkọ Jésù dára. Ògo mi jó tàn jáde. Ògo mi jó tàn jáde. Ògo mi jó tàn jáde. Ògo ayé mi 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 tàn jáde. Ẹ gbàdúrà. Ògo iṣẹ́ mi tàn jáde. Ògo ayé àwọn ọmọ mi tàn. Orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí ògo mi tàn jáde. Ó yá ó yá ó yá ó yá. Olúwa jẹ́ kí ògo mi tàn kó tàn jáde. Olúwa jẹ́ kí ògo mi tàn kó tàn jáde. Olúwa jẹ́ kí ògo mi tàn. Jẹ́ kí ògo mi tàn jáde. Olúwa jẹ́ kí ògo mi tàn. Ògo mi tàn jáde. Orúkọ Jésù kí ògo ayé rẹ tàn jáde. Ògo ayé rẹ tàn jáde. Ògo iṣẹ́ rẹ tàn jáde. Ògo ọmọ tàn jáde. Ó yá ó yá ó yá. Gbogbo agbára tó gbé ògo kamá tí ò fẹ́ kí ògo rẹ kó nínánú ní orúkọ Jésù, tí ò fẹ́ kí ògo rẹ kó farahàn, ó ní dìde Màsáìdà, ìwọ ayé mi dìde. Ó yá dìde. Ó yá dìde jáde. Ó yá dìde jáde kó tàn. Ògo iṣẹ́ mi tàn. Ògo ayé mi tàn. Ògo ayé ọmọ mi tàn. Ó yá gbàdúrà kó ògo rẹ tàn. Ó yá gbàdúrà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, I want you to share that prayer. I want you to share it. Be a blessing to somebody. I want you to share it. Make sure you do that. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tí ń fọwọ́ bògo, Olúwa mú ọwọ́ náà kúrò. Gbogbo agbára tí ń fọwọ́ bògo, Olúwa mú kúrò. Gbogbo agbára tí ń fọwọ́ bògo, Olúwa mú kúrò. Gbogbo agbára tí ń fọwọ́ bògo, Olúwa mú kúrò. Olúwa mú ọwọ́ tí ń fọwọ́ bògo kúrò. Agbára tí ń fọwọ́ bògo ayé mi ní orúkọ Jésù. Agbára tí ń fọwọ́ bògo ayé mi, Olúwa mú kúrò. Gbogbo ọwọ́ tí ń fa agbára tí ń fọwọ́ bògo mi ní orúkọ Jésù tí ò fẹ́ kí ògo mi tàn. Ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Ó dá kí ògo iṣẹ́ náà kó tàn. Ó dá kí ògo iṣẹ́ náà kó tàn. Ó dá kí ògo ayé ọmọ rẹ kó tàn. Ó dá kí ológo ní ìrìn àjò náà ò ní wà lórí ìrìn lásán. Mo bá wọn lọ́bẹ̀ rí ni. Akàtàyàbà tí ẹ ò ní jẹ́ bẹ́ẹ̀. Ó yá ó yá kó ayé rẹ ìrìn àjò rẹ kó mú ògo jáde. Mo ṣe wà báyìí, mo ti gbé lóyìnbó rí o. Mamba Saida Kayaba. Ògo bẹ̀ kó jáde lára rẹ̀. Líkàtàyàbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, èmi àti bàbá kan jẹ́ wọkọ̀ lọ́jọ́ kan. Jẹjẹjẹ ló ń sọ èbò. I'm in America. Gbogbo yẹn ẹ ṣọ́ ọ̀sà. Ògo bẹ̀ ò fara. Gbogbo wọn ti mọ̀ pé tó ń wo eré Yorùbá, tó ń wo gbani àwọn lọ lóyìnbó làwọn lọ. Amẹ́ríkà ni àwọn pé ibẹ̀ ni gbogbo ẹ̀. Pé Ọlọ́run ló ń fún yàn láṣeyọrí, so gbogbo ìwọ náà ti bìlí pé ìwọ tó bá wà ń bẹ̀ yẹn òun ṣáwó ẹ̀ ń títì ni ọkọ̀ ọmọ ni ẹ máa mú títì, ẹ máa mú hallelujah. O ò pé kó bá wọn gbé bẹ̀rí, o ẹ kó bá wọn gbé London rí, o bá wọn gbé Germany ìwé tó bá wà bí kò wà. Mo ti bá ti ṣẹ́ ń bẹ̀ rí ẹ̀yin náà sà, mo ṣẹ́ ń bẹ̀ rí, kí ló wá ṣẹlẹ̀? Nǹkan jáde ń bẹ̀ ni. Nǹkan bá jáde ẹ máa ṣẹ́ ń bẹ̀ rí. Abájọ ló yẹ kó sọ. Abájọ mo máa gbé lóyìnbó rí. Abájọ pé wọ́n rí nǹkan kan. Mo àgbébì kan rí kí ló wá ṣẹlẹ̀? Wọ́n ti sọ bá ti ju kí ló ṣẹlẹ̀ sí ọ. Wọ́n ti mọ̀ pé nǹkan ti dé nù. Kó ya mú sílípàsì rẹ kó ya túlẹ̀. Sọ pé further question ni story bẹ̀rẹ̀. Ìgbà tí wọ́n á dé bẹ̀ kí ló wá ṣe ní tẹ́ pé aṣáàmì àwọn tó wá ń wá láti bẹ̀ wọ́n máa ń ṣe bákan. Nǹkan ò ṣe nu. Nǹkan ò ṣẹnu. Nǹkan lórúkọ nǹkan ò ṣẹnu rí fún ọ. Lórúkọ Jésù, ọgbọ́n ìrìn àjò jáde lórí ayé mi. Ẹwà ìrìn àjò jáde. Mo mà níṣẹ́ dókítà mà ní mí. Dókítà ní báyìí. Ọgbọ́n bẹ̀ kó jáde wá gbá tó gba ògo sálọ. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti gba ògo sálọ, wọ́n kàn gbéṣẹ́ lé lọ́wọ́ ni. Máa ṣiṣẹ́ ògo bẹ̀ wọ́n ti máa ṣiṣẹ́, yóò máa jí, yóò máa ṣiṣẹ́ yẹn kò yẹ kó ní ṣiṣẹ́. Bó ṣe ń ṣe àjámọ́ yóò máa jámọ́ ni. Bó ṣe ń bọ́ sí kan ló ń bá kejì, kò yẹ kó níṣẹ́ o. Ṣùgbọ́n ògo iṣẹ́ wọ́n ti gbaṣẹ́ lọ. Ògo iṣẹ́ níbẹ̀ kó gba paycheck ẹ, kó kí ìyanu kó ṣẹlẹ̀, kọ́kàn ẹ balẹ̀. Kò yẹ kó gbà tán pé gbogbo ẹ̀rẹ́, gbogbo ẹ̀kú ti tán. Kò yẹ gbogbo mélòó mo gbà, ìgbà wo mo gbà. Nǹkan kan ò sí ń bẹ̀ ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa dá ògo ayé mi padà fún mi. Dá ògo iṣẹ́ mi padà. Jẹ́ kí ògo jáde. Side power side. Ó yá ògo jáde. Nú ayé àwọn ọmọ mi ògo jáde. Àwọn ọmọ yín kọ́ ẹ ṣáà dákẹ́. Tógo bá jáde wọ́n á mọ̀ pé àwọn ọmọ ń bẹ ń bì kan. Orúkọ Jésù,
ògo jáde ó yá fògo jáde ó ní arise and shine for the light has come. Ìmọ́lẹ̀ wọnú ayé mi ògo mi jáde ní orúkọ Jésù. Ìmọ́lẹ̀ wọnú iṣẹ́ mi ògo mi jáde ó yá káyé kó rí ọ fún rere ó yá kó rí orúkọ rẹ bí tó fi sí ó yá kó wárí ó yá orúkọ Jésù ògo jáde lórí ayé mi lónìí. Ayé ògbúrọ̀ sí ń pẹ̀lú gbàdúrà sẹ́ ògo iṣẹ́ mi jáde ọ̀nà mi jáde ògo ilé mi jáde ó yá o tún lọ láàárọ̀ yìí ni ayé rẹ kó ní ògo ní orúkọ Jésù. Iṣẹ́ rẹ kó ní ògo yá gbàdúrà ògo ayé mi jáde. Let the glory of God manifest in your life. Masaida Balia. Let the glory of God manifest in my life. Masaida Bakapaya. Let the glory of God manifest in my home. Let the glory of God manifest in my family. Bẹ́ẹ̀ ló ṣe rí láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Kí ló fẹ́ kí Ọlọ́run kó gbé lé lọ́wọ́ láàárọ̀ yìí? Kí ló fẹ́ kó ṣe fún ọ? What are the things that you are believing God for God to do for you? Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ láàárọ̀ yìí? Níbo ló fẹ́ kó ti bá ọ pàdé? Mẹ́ kó sọ fún Ọlọ́run ọ̀rọ̀ mi rèé. Ìwọ ló kú mú gbogbo mọ̀ nípa mi. Mo fẹ́ sá sí. Where do I go from here? From your presence, O God. You know all things about me. Ó mọ̀ gbogbo nípa mi Ọlọ́run. Mo tọ̀ wá láàárọ̀ ìṣàánú fún mi. Ẹ porúkọ Jésù kẹ́ sọ fún Ọlọ́run Olúwa ṣàánú fún mi. Jẹ́ ráàánú rẹ gbà. Jẹ́ kí ìrànlọ́wọ́ dé fún ayé mi. Mẹ́kò obìnrin tó fẹ́ lọ́wọ́ Jésù sẹ́ lọ́wọ́ tó wà yẹn. Olúwa ṣe bẹ́ẹ̀. Ẹ̀mí máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀mí máa ṣe bẹ́ẹ̀. Orúkọ Jésù ẹ̀mí máa ṣe bẹ́ẹ̀. Olúwa dáhùn. Olúwa dáhùn. Ilẹ̀kùn kó ṣí sílẹ̀ fún mi. Ẹ gbàdúrà. Ilẹ̀kùn rẹ̀ ṣí fún ayé mi. Ìrànlọ́wọ́ kó dé fún mi sẹ́. Orúkọ Jésù kí ayé rẹ kó rí ìrànlọ́wọ́ gbà. Láàárọ̀ yìí mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń bẹ lábẹ́ àkóso yìí. Ayé yín kó rí ìrànlọ́wọ́ gbà. Ní gbogbo ọ̀nà ayé yín kó rí ìrànlọ́wọ́ gbà. Ohun tẹ́ bá wá síwájú Olúwa láàárọ̀ yìí ní orúkọ Jésù kó ní ìyanjú. Ohun tẹ́ tọ̀ Ọlọ́run wá fún ní àárọ̀ yìí lórúkọ Jésù kó ní ìyanjú. Ọwọ́ ńlá Ọlọ́run kó kan ayé yín o, ọwọ́ ìgbéga kó kan yín. Ó ti béèrè, ó ní ẹni tí ń béèrè ní rí gbà, mo ní kẹ́ rí gbà. Ó ti fi ọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run ọ̀nà àbáyọ kó là fún ọ. Ojú ò ní tì ọ́. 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 Kí Ọlọ́run kó gbèjà ọjà. Kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Kó rá àánú gbà. Àánú Ọlọ́run àti àánú ènìyàn. Mo ní kó rí gbà. Ní gbogbo ọ̀nà lórúkọ Jésù. Kó rí ìrànlọ́wọ́. Ogun rẹ kó wọlẹ̀. Kọ́lọ́run tó ń bọ ayé láṣìírí kó bò ọ́ láṣìírí. Àṣírí ẹ ò ní tú. Ní orúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ ò ní bọ́ sẹ́gàn. Andalaba andaya sida akalia wa ila afle ataya. Ọ̀rọ̀ rẹ ò ní bọ́ sí ìtìjú. Ali aliye kafra otayara. Ondida eltekafalikata. Leliaba ọ̀rọ̀ rẹ ò ní bọ́ sí ìtìjú. Kó ogun rẹ kó wọlẹ̀ lónìí. Ẹni tí ń gbé orí ẹni sókè kó gbórí rẹ sókè. Àkókò tó fún ògo fún ọ. Kí ayé rẹ kó lógo. Oh, Saida Kalia, Linkalia da Usatayabo. Mo ní kí ayé rẹ kó lógo. Likalia Astatelia Nia. Mo ní iṣẹ́ rẹ kó lógo. Ní orúkọ Jésù, ìrìn àjò rẹ kó ní ògo. O ní wá bá wọn wà ń bẹ̀. O ní bá wọn wá ṣá. O ní bá wọn wí ṣá. Ní orúkọ Jésù, orí tí ẹ mú, orí tí ẹ ṣe, orí tí ẹ gbà yóò dára fún ọ. Ní orúkọ Jésù láàárọ̀ yìí yóò dára fún ọ. Áńgẹ́lì aláàánú kó bá pàdé. Áńgẹ́lì tí ń ṣe ayé ẹni lórí kó bá pàdé. Oya. Mo pàṣẹ ní orúkọ Jésù fún ẹnìkan tí ń bẹ nínú àdúrà yìí. Áńgẹ́lì olóore, áńgẹ́lì aláàánú kó bá pàdé. Ó yẹ pàdé lónìí. Ó yẹ pàdé lónìí. Àkókò yìí tó ní orúkọ Jésù. Ó yẹ pàdé lónìí. Látàyàbá kápáyàrá. Mo parí àṣẹ ní orúkọ Jésù. Áńgẹ́lì aláàánú. Áńgẹ́lì olóore ní orúkọ Jésù líkàtà yàwó kó parí ara èso rẹ kéde yàwó kaba ó yẹ pàdé ìyanu rẹ kó ṣẹlẹ̀ ògo rẹ kó tàn ní orúkọ Jésù kọ́lọ́run kó bò ọ́ láṣìírí àṣírí ẹ̀ ò ní tú tiẹ̀ yóò já sọpẹ́ ní orúkọ Jésù mo ní tiẹ̀ yóò já sọpẹ́ kò ní já sẹ́gàn kò ní já sábùkù ò ní tẹ́ ò ní dẹni yẹ̀yẹ́ ò ní dẹni lẹ́lẹ̀ ní orúkọ Jésù kọ́lọ́run kó gbé orí rẹ sókè ọwọ́ rẹ kọ́lọ́run kó nà
ọwọ́ rẹ ju ọ̀tá rẹ lọ ní orúkọ Jésù. Ó ṣẹ́gun, ó jáwé olúborí lónìí, ó borí ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Torí pé o ti pe Jésù Kristi Násárẹ́tì akatayaba rakatakaba ní orúkọ Jésù. Mo ní ó borí ogun, ó borí ogun, ó borí ogun, ó borí ogun, ó borí ọ̀tá ní orúkọ Jésù. Ó borí ogun, ó borí ogun, ó borí ọ̀tá ní orúkọ Jésù. Ọ̀tá rẹ di ìtẹ̀mọ́lẹ̀, ọ̀tá rẹ di ìtẹ̀mọ́lẹ̀, ogun ayé rẹ ṣẹ́ pátápátá ní orúkọ Jésù. Ọ̀nà ńlá fún ọ, o ti sáwọ́ Jésù lọ líkàtàyàbò ibi ìsádi àbò ńlá ní orúkọ Jésù. O ti wọnú Jésù látàkàbàkàbà rábàtà, ayé rẹ lè sọ ní orúkọ. Orí tiẹ̀ mú, orí tiẹ̀ gbà ní kàtàyà, ayé rẹ lè sọ, orí tiẹ̀ mú, orí tiẹ̀ gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ojú òní tì ọ́, ó borí ogun, ó borí ọ̀tá rẹ di ìtẹ̀mọ́lẹ̀ níwájú rẹ. Bẹ́ẹ̀ ni ìṣẹ́gun rẹ sì dé, bẹ́ẹ̀ ni ayọ̀ rẹ yóò sì kún. Orúkọ Olúwa yóò ṣe fún ọ, orúkọ Olúwa yóò gbọ́ ọ, orúkọ Olúwa yóò sì tú ọ sílẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí ìyanu. Ògo rẹ yóò sì farahàn, ẹwà rẹ yóò sì bú jáde. Gbogbo ènìyàn yóò sì mọ̀ pé o ní Ọlọ́run lórí ayé rẹ sẹ́. Ìbànújẹ́ dópin, ẹ̀ńdẹ̀lẹ̀ àṣìkáyàbá, ayọ̀ wọnú ilé rẹ lọ ní kàtàyàbá. Ìgbàlà dé líkàlíàbá ò sátà, ìgbàlà dé ràkàtàyàbá, ó dẹni ìtúsílẹ̀ líkàtàyàbá, ẹ̀gàn jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Àdúrà rẹ ti gbà o. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní aago 11, which is your 11 o'clock. And also I urge you in Jesus, if you are coming on the line, except maybe I don't know whether it's 6 o'clock is too earlier for you. I don't know, because I want you to just, when you come on the line, especially I told you I'm doing this for you. Hallelujah. Truly, because of I know, yes, but all of them hallelujah. So if you are coming, please make sure you are showing interest on these. I would not like to be coming and some people you are sleeping and I'm awake. Hallelujah. So if I stay awake to 2 just to do this prayer for you, hallelujah. Will let one answer by you? No, I'm just saying it. Please, please, do something to just show that you want to pray. That's the one thing. I do need back. So please, I encourage each other. Call your friends and call your family. Hallelujah. Hallelujah. Except, you want me to go further and also to remove another day again. So we have one day. We know that just one day in the morning a week. If you pray one day, Ọlọ́run will bínú sí. So if you go say gbàdúrà, Ọlọ́run will bínú sí. Hallelujah. Ọlọ́run will bínú sí. The Lord Jehovah God will strengthen you. If you are committed to it, that's it. Ọlọ́run will bínú sí. Ohun tó bá di ṣe níwájú Ọlọ́run fara wọn. Hallelujah. Hallelujah. The Lord will help you. And also, please just wake up in the morning. You wake up. Hallelujah. We are doing morning prayer for you, so you wake up in the morning. But I will not do that. The Lord will help us in Jesus' name. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa. Ọlọ́run kò yá omi ẹ̀sìn wọn. Lórúkọ Jésù kẹrí ìyanu. Agbára jíǹde kó balẹ̀ ọ. Lórúkọ Jésù kó rí ìyanu ńlá. Kọ́lọ́run kó ṣàánú fún ọ. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Ọ̀gá rẹ kó yọ́nú sí ọ. Mo ní kó yọ́nú sí ayé rẹ. Ìyọ́nú tí ò tí ì lábẹ́ òrùn rí. Kí n sì wòyàn kan yọ́nú sí pé báyìí orí ọ̀fẹ́ yẹn kó rí gbà. Ṣàmì ẹ̀ dáadáa, ṣàmì ẹ̀ dáadáa. Ṣàmì ẹ̀ dáadáa, ṣàmì ẹ̀ dáadáa. Orí ọ̀fẹ́ tí ò tí ì rí rí. Lórúkọ Jésù. Èmi sọ jáde láàárọ̀ yìí kí orí ọ̀fẹ́ yẹn kó tọ̀ ọ́ wá. Àánú tí ò tí ì bá pàdé kó bá pàdé. Orí ọ̀fẹ́ tó tí ì rí gbà rí. Ayé rẹ kó rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. God bless you. So see you tomorrow. No, see you 6 o'clock, 11 a.m. this morning in the English section. God bless you. Bye-bye.
God bless you. Bye bye. Mm-mm.